wa ye lati pade. You can't lead us worthy together. Adupe fun oju to ro. We thank you for the rain that fell. Adupe fa awon omo yin to tude. We thank you for your children that came even when the rain was falling. And we thank you for those that are behind. Adupe tori pe e ti gun wa sibi tori e ti ma koko ta n pade. We thank you because you've already enthroned yourself in this hall because you knew the time that we normally gather together. As we go into your word, O God, take care and let's comprehend. Let Amen. Faith in us. In Jesus' name, I pray. Ọ̀rọ̀ àníyàn ni a gbẹnulé lọ́sẹ̀ tó kọjá. Ìgbaniléyàn jú tí bàbá Olúwa wa Jésù Kristì fún wa tí a fi ṣẹ́gun àníyàn. The admonition given to us by our Lord Jesus Christ against fear about the necessities of life. Thank you very much. Apá kejìlá wà lénìí. We are in the part two. A túmọ̀ àníyàn fún wa ní jẹjọ. The meaning of anxiety was given to us last week. Ìgbà tá a wo ìtumọ̀ rẹ̀ tán. When we examine the meaning. Èdè Bíbélì tàbí èdè tó máa ń túmọ̀ nǹkan tó máa ń túmọ̀ èdè. Merriam-Webster Dictionary. Thank you very much. Àwò gẹ́gẹ́ bí ìrora ọkàn. Ìgbé ọkàn sókè nípa nǹkan tí a rò pé ó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú tá a rò pé ó lè já sí ibi. This Webster dictionary put anxiety in this way that painful or apprehensive uneasiness of mind over an impending or anticipated ill. Fearful concern or interest. Thank you. Ìbẹ̀rù ọjọ́ ọ̀la, ìbẹ̀rù tá a rò pé máa jásí. The fear of tomorrow. The fear of what we think will happen in the future. A ò ní máa tún sọ àti ṣe àlàyé díẹ̀ lórí ẹ̀ níjẹ̀jọ́ ẹ bèrè fún ẹ̀dá. We will not repeat it again. We may ask for. Àwo kókó bíi méjì nínú àwọn ìdí tí a ò gbọ́dọ̀ fi ṣàníyàn. À ń tẹ̀síwájú lálẹ́ yìí. We examine two major points on the reason why we should not be anxious over anything. The first point. Ẹ̀mí wa pé a wà láàyè. The mere fact that we are alive. Jésù ní ojú aṣọ lọ. That our life is more than clothing. Pé a wà láàyè báyìí pé a ń mí àárín ojú pé a ń wọ aṣọ lọ. That we are alive, we are breathing, and we are walking is more than clothing. Tàbí oúnjẹ. Or food. Torí ẹni bá wà láàyè ló ń wọṣọ, ẹni bá wà láàyè ló ń jẹ. It's only those that are alive that eat and. Ó tún tẹ̀síwájú láti máa kọ́ wa pé kí a wò pé. Akẹ́kọ̀ọ́ ibi tá a parí ẹ̀kọ́ sí níjẹ̀jọ́ nìyẹn kákẹ́kọ̀ọ́ lára. Ẹyẹ ojú ọ̀run. That we should learn from the ravens of heaven. A ò ní máa lọ sínú wọn lónìí torí eléyìí tó wà níwájú wa ká lè fẹ́ràn kan díẹ̀. We will not go into that today in order to progress. A kàn rí pé ọ̀nà tí Jésù Ìgbàlà fi ń ṣẹ̀kọ́ lábẹ́ fara. Ọ̀nà tí Jésù Ìgbàlà fi ń ṣẹ̀kọ́ ní gbogbo ìgbà tó fi máa ń tọ́ka sí àwọn nǹkan tó wà láyìíká. Ó jẹ́ nǹkan tó kàyè fi ti gbogbo èèyàn gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lára wọn. Her lost manner of teaching is remarkable for the frequency with which he draws illustrations from the objects of nature, the pursuits of common life, and the ordinary experiences of mankind. A ṣẹ̀kọ́ yẹn ayé ni yékéyéké. He will do the teaching the way that we all comprehend. In Psalm 104, verse 2. In Psalm 104, verse 12. Àwọn oúnjẹ jọ, àwọn ẹyẹ ojú ọ̀run, ẹ sáré kan. Yes. Besides them, the birds of the heavens sing their nest. Tí ń kọrin láàrin ẹ̀ka igi. Kò jù bẹ́ẹ̀, àwọn ẹyẹ ojú ọ̀run
the branch of the year is where we start one corny last week. They are saying among the branches, praising God. Olohun to ndiwa lowo ta fi le korin to npana pana pana orin pana pana ayo pana pa lohun wa ni aninya aye nta kole kan ko je ka josi be ye se josi matinwe be if we were by faith as unconcerned about the morrow as they are we should sing as cheerfully as they do, for it is worldly care that mass are mess and dance are joy and silence are praise as much as anything. Are you never now? You may the one not quench the fire of your joy. I believe As they build that we are not be fearful of tomorrow, we worship God just as birds, even more than the birds. So what is actually quenching the fire of our joy is the anxieties of life. I pray again that may the world not quench the joy and the fire of your joy. Ori Kefa, verse 27. In Matthew chapter 6, verse 27. And test what you. We are progressing. Esare ba. Ani ninu yin nipa ni asise ti o le fi igbonwo kan kun ojo aye re. Thank you. Which of you, by warning, can add one cubit to his person? It is this capture that you want to examine for us to understand. The word interpreted to be stature in that place means age. I'm using part number one. The Lord continues on the fact of anxiety and surveilling. The word stature here actually means age. Nti editanpe ni igbonwo. Nto tumo si gangan ni ojo ori wa. Editan lo ni benyen. Awon bomi tan ti lo ni bibeli. Other places, according to John chapter 9, verse 21. John 9:21. And it's so much you need to say, be Mary, you will follow. On that account, his parents said, he is of age. Thank you. As in. Oh, that battle is of age. Of age. It is 2 months. Sister, so it is not 2 months. Age. It is better than kind. Hebrews 11. Pẹ̀lú fi ní agbára láti lóyún nígbà tí ó kọjá ìgbà rẹ̀ nítorí tí ó ka ẹni tí ó ṣe ìlérí sí olóòótọ́. Past is age. Èdè tán túmọ̀ sí ìgbà rẹ̀ níbẹ̀ yẹn. Ó kọjá ọjọ́ rẹ̀. It's already past. Àfikún ọjọ́ rẹ̀. Ó kọjá ọjọ́ ìgbà tí ọmọ ènìyàn gẹ́gẹ́ bí obìnrin lè lóyún. Sókè lè jẹ́ fún ìlú àbùkù ní ká wò ó.
I just want you to understand. That's why I'm asking us to. Nibe ye taba fe ma kumo e dada. O da be ni pe se ni Olorun fe kun igba Sarah. It seems that God added to the age of Sarah. So I call Jesus to be pe ko se nikan ninu wa to le fe kun ojo ori re to le fe kun igba re ni aye. So the teaching here is that no one can add to even Psalm 39 verse 5 his time on earth. Jesus lo ni bi ko ye wa summary le ni pe that no one to le fi kun ojo ori are nu aye ni bi no one can add to his age otherwise cross sector on earth o le poro ojo ori e o iyan so bo da bo o ti den o ye ji e pada but just as ojo ori to je Because you know you actually age, and no one can add for us to understand. A man, we do eat. So that will not die for the longevity of our lives. And that's why we try to eat different kinds of food for the longevity of our lives. Saba jẹun ka tobi atoloran. Ṣugbọn ogoro ni awọn kan jẹun kan tobi o. Ṣugbọn ogoro ni. Some do eat. Ojo aye wa gunsi. Fu oro un je ni Jesu nso ni bi. God, Jesus is talking about food here. Bo ti wu ka je oroja to. Bo ti wu ka saniyan lori eroja ta ma je to. Ko fi kun ojo aye. Matter the anxiety we might have. Concerning what we eat, it doesn't add to our age. The object here, that is, we cannot add a span of life. Thank you. Or a finger a long day to our age. Otherwise called cubit. We cannot add to our age. According to the union, not to let me marry. One said, we go through the way he has planned. I want to come what he along shake to my wife and you on and what be as in law. I will be bad that. There are some things that so God had programmed. You can read it in your English. That's the way, if I'm reading English, you will not be able to get my Yoruba. That's why I'm trying to bring it out in my own language. I'm quoting what Martin Murray says here. I want to tell you, Kojo, Sujuana, Tia, Ama, Bapa, De, I would like, but I don't want to return back to De, Sujuana, Wa. Nta kan le se ni pe ka ko le aye wa jo ka rin ninu awon kan to de yen ka gba won ka rin ninu re. There are some things that we come across in our journey of life. Awon kan to ba wa ka le de ibo aye won awon kan to ba de be ni pe o se lodi loju irin ajo yen to de ba wa nta ba le se le won lori nigba tan ba de ka se won. Can you see the paragraph, the end of number one, before we go to... We cannot alter the disposals of providence. Thank you very much. And therefore must acquiesce in them, accommodate ourselves in them, and relieve ourselves as well as we can against inconveniences. I want to talk about that when you say Ludinibe. Ali si sele won lori ti baba lagba but how ko si da ti contrary fun apere we can work on them for instance. Jacob bara re ni le nebani. Jacob found himself in Laban's house. Gbogbo to de ba ko le ko si ka to le sele lori
unlike your job, the right, the Lebanon. All what you came across, there was nothing to do, but you had to adapt yourself to that circumstance. Somebody can, maybe you want to know, maybe, the 30 years he spent there, his wages was changed. Ten times. He spent 14 days laboring for 14 years to labor for two women. And we know what happened. He had to ruminate and for this one, that he killed himself. We Bible readers understand that all these things are us. God uses to fulfill his plan concerning his life. So all can see Christian good of about alone and pay unto party de bany at a time. Yeah, like by a little or long man low. And the mind that Christians should have is that whatever come across such in our life on this earth, we should know that God will use it for the purpose. According to a Bible verse, that everything works together for good for those who love Him. Jacob will pray if he become. Joseph ended his story to the fact that his brethren, brothers, thought evil against him, but God thought good. So don't tell yourself that I will not see evil on earth. It means you do not have faith. Only be on your family, me so far. Cherry moon to the barn, you put that evil before me. Oh, Emma, Emma, Runway by Jelly. Don't say, the end of God is in your life. What's in the way or long? It is one of the plans of God. All that came upon you is in the plans of God for you. Solomon, you put on. When Solomon died, Rehoboam was unwise. Ijoba fa ya mo lowo. His kingdom was taken. And you know na ti to Rehoboam ati bi gbogbo ise le se ko Rehoboam. We all remember how the Israelites came and the Israelites had the kingdom had to be divided. Rehoboam wa ko ogun dide. And Rehoboam set war. O wa fe lo ba won Northern kingdom. He wanted to go to the northern kingdom to fight. Wuli wa jade. Then the prophet came. Eso fun. Atodobilo te wa. That this king don't fight against your brethren. Your father's family. It is my end. Otito ba ri ninu aye re pe for now. Unless you see it as God's program for your life, that this is what God wants you to pass across. And whatever we are thinking about will definitely vanish. So bow down. Whatever you want me to pass across, and it will turn out to be good. The enemy that is entering my way, because you are not asleep, you are not on a journey, and you do not know. That is what Job says. That he knows. After tempting me, I will come out as a refined gold. And Job came out as a refined gold. I too will come out refined. Because evil will not befall me, I will come out refined. In the name of Jesus Christ, Lord, I pray. In Jesus' name, I pray. Matthew chapter 6, 28 through 30. 28. Kiyesi lili, kimbe ni igbe,
bi won tin dagba won ki sise be ni won ki ran wu mo si fun yin pe a ku Solomon papa le oso ninu gbogbo ogo re to bi okan ninu won yi de bi Olorun ba wo koriko igbele aso be eyi ti o wa loni ti a si gba sinu ina lola melo melo ni ki yo fi le wo yin le aso eyin oni kekere igbagbo. And why should you be anxious about clothes? Consider the lilies of the field and learn thoroughly how they grow. They neither toil nor spin. Yet I tell you, even Solomon in all his magnificence, excellence, dignity, and grace was not arrayed like one of these. But if God so clothes the grass of the field, which today is alive and green, and tomorrow is tossed into the furnace, will he not much more surely clothe you, O you of little faith? Àwọn èdè kan níbẹ̀ mo fẹ́ ká tí Jésù ti gbé sílẹ̀. I want us to take note of. Bẹ̀lá máa parí ẹ̀kọ́ alẹ́ yìí. And this is where we are ending today's message. Ewéko ìgbẹ́ ni yóò bá pè ń koríko. Seed. Lily. Ẹ̀sọ́ òyìnbó ẹni kò sọ. Lilies of the field. Àfiwé Jésù níbí bẹ́ẹ̀ gbà tó ń sọ̀rọ̀ ẹyẹ ojú ọ̀run eléyìí tá àwòtán lọ́sẹ̀ tó kọjá. He is talking about the birds of the year. Ti o sin kankan te niyan fi se itoju won. And human beings do nothing to care for them. Thank you very much. Ti baba se itoju won. And father himself takes care of them. Gẹ́gẹ́ bí onísàmù ẹ̀jẹ̀ kásáré wo. According to 104:27. Psalm 104. Psalm 104:27. Gbogbo wọn yìí ni ó dúró tì ọ́. All these ways and are dependent upon you. Àti ewéko àti ẹyẹ ojú ọ̀run àti àwọn òkè. Màtí. Ẹ máa kà. Kí ìwọ kí ó lè máa fún wọn lé oúnjẹ wọn lé àkókò wọn. Gbogbo wọn tẹ́ bá ti ń káàbọ̀. As you are reading it. Gbogbo wọn tó dúró níwájú Ọlọ́run tán ń retí ìkà Ọlọ́run máa fún wọn jẹ. And are dependent upon God waiting for him to feed them. Fún àwọn nǹkan tí ó kéré sí wa tí wọ́n dá torí ti wa. Those things that are inferior to us. Fa wo wẹ́wẹ́. That were created for our purpose. Wọ́n ń ṣiṣẹ́ wọn ìran wọ́n ń ṣe nǹkan kan. They don't work, they don't speak, they do. Ṣùgbọ́n Ọlọ́run ń tọ́jú wọn. But God takes care of them. Psalm 104:10. Ìwọ́n orísun sí àfonífojì. Ọlọ́run nìyẹn. Tí ń sàn láàrin àwọn òkè. Ó rán orí. Yes. Into the valley. Àwọn ní ṣomi mímu fún gbogbo ẹranko ìgbẹ́. Ọlọ́run nìyẹn. Ó ṣètò bí ẹranko ìgbẹ́ ṣe máa momi. He plans on how the wild animals, the beasts of the field, will drink water. Àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ ìgbẹ́ ń pa òǹgbẹ wọn. Ọlọ́run nìyẹn. That's God. Wọn ò nídìí láti làágùn kan tó rómi mu. God has provided the water there. Omi ti wà nbẹ fún ọtán. God has already provided. Bíbélì lẹ́ ń kà. Wọ́n á rìn débẹ̀ o. Lẹ́bàá wọn ni àwọn ìyẹn ojú ọ̀run yóò ní ilé wọn. Bẹ́ẹ̀ni. Ti ń kọrin láàrin ẹ̀ka igi. Ẹyẹ nìyẹn. Ẹ̀bọ́n tẹ̀sẹ̀ ìkẹta náà. Ó ń bomirin àwọn òkè láti ìyẹ̀wù rẹ̀ wá. That's God. He waters the mountains. Ó ń bomirin àwọn òkè láti ìyẹ̀wù rẹ̀ wá. Kí from his chambers so that wa ni kere ise owo re o te aye rorun Olorun ni yin. And that's God to nse yen fun gbogbo awon kan pepepe. He does all those for these interior things. Olorun to nse yen fun eranko igbo to nse fun eye oju orun to nse fun ewe kori for the fifth the lilies of the field to kan je pe kan rin lo. Kẹ́yẹ sáde bí tó máa ló jẹ́ wọ́n mọ́ Ọlọ́run máa ń darí wọn síbẹ̀ wọ́n á bẹ̀ pàpàdé. À ń fìbòyà sọ pé Ọlọ́run á fi ìbùkún sí iṣẹ́ ọwọ́ rẹ. That God will bless the work of your hands. Ó nígbàgbọ́ nínú èdè tí mo lò yẹn. Amen.
Olorun yen ma fi buku sise owo re. God will bless the work of your hands. Olorun ba bo awon yen lai lagun. If God should do so without struggling. Ba kekeke to ba se, Olorun yo fi bo. That the little you are doing, God will bless you. O fure be ni Bible mo kan fe ka ka die. Like that in the Bible. Je ken ka die nu bo se sure fun ati. Let's read a little. Je ken lo se Psalm kin to lo se mo. Let's go to Psalm. Ki mo se. Nigba ti Olorun ba ise le rin Psalm 128:1-3. Ibuku ni fun gogo eni ti o beru Oluwa. Eni ba ti bo Olorun rin to ni gbagbo ninu Olorun. Olorun a bu si fun e ma ka. The Lord will bless you. Ni ona re. So ni bo e. Blessed is everyone that feareth the Lord. Maka. And works in his ways. Nítorí tí ìwọ jẹ́ sí ọwọ́ rẹ. For thou shalt eat the labor of thy hand. Bó bá ṣiṣẹ́, Ọlọ́run á mi ṣiṣẹ́ yìí. If you work, God will bless you. Bí orin àwọn ọmọ mi, ẹ ní ṣàṣedà. That you never work amiss or work in vain. Ẹ̀ka tán. Ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Lórúkọ Jésù fún máa dára fún ọ. Obìnrin rẹ yóò dàbí àjàrá rere léso púpọ̀ bí àárín ilé rẹ. Ìyàwó tí a bá gbé, wọ́n bímọ. Ibu your wife would be bad. Pé òun bọ́ lọ́rùn rẹ̀, wọ́n bímọ. That you are working with Ọlọ́run ló wí bẹ́ẹ̀. The children, it's God that said it. Àwọn ọmọ rẹ yóò dàbí igi olífì yí tábìlì rẹ ká. Thy wife shall be a fruitful vine in the sense of thy house. Ẹ jẹ́ ká wá lọ wé Ọlọ́run gbé fún wọn nínú Mose. Let's go to Otọ fun won lo fi ṣugbọn plan of God. Law, but it is the plan of God. Won fail o fi won je ya. They failed in keeping the law. Fun ẹnikẹni awa o tẹle o fi ẹnikẹni to ba ti gbaji ṣugbọn. Anybody who wa n bọ lọrun o rin ninu eto ra pada ito Ọlọrun niyan. Tori ati gbe ofin ko loju ona. In this plan of survey and redemption, because the Lord has been taken out of the way. Ati fashọ ipele ya. The veil of the temple has returned. Nto wa lokan Olorun Olorun ti gbe jade. It is the, what is in the mind of God that God no, Leviticus, brought out. Ori 26. Leviticus 26. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ kẹrin sí ìkẹfà. Nígbà náà ni èmi ò fún yín lé òjò lé àkókò rẹ̀. Ọlọ́run nìyẹn tí ò bá ṣe bá wa jà òjò ló ń rọ̀ yìí. One God is not agrarian to us, he will give us rain in his season. Then I shall give you rain in their season. Mo ti máa ń sọ fún wa pé Bíbélì náà ni mo kà débẹ̀ o. Àwọn ogun tọ́lọ́hun máa fi ń bá ayé jà kan nínú ẹ̀ ní òjò. Those things that God used, his weapons that God used to fight the world, one of them is. Ẹnu Ọlọ́run la ti gbọ́ o, ó wà nínú ìbí ọdún. He heard it right from the mouth of God. Ó pè mẹ́ta ni wọ́n. There are three things. Kódò márọ̀. That rain will not fall. Èèyàn. Famine. Èṣú. And look up. Ó ní àwọn ogun ńlá mi. These are the great army of God. Tí mo máa ń lò láti bá ayé jà. That I use to fight the world. Tójo bá ti ń rọ̀ lé wa lórí. Once rain is falling upon us. Àmì kan nìyẹn pé Ọlọ́run ò bá wa jà. That God is not agrarian. Tí mo lọ́lọ́run ò ṣe. That God is not fighting us, is not agrarian. Ẹ máa ka Bíbélì òun yé wa. Ilẹ̀ yóò sì máa mú ìbísí rẹ̀ wá. So the land will yield its produce. Igi oko yóò sì máa so èso wọn. And the trees of the field will bear their fruit. Ẹ̀rí bá ṣe ń jẹ, a jẹ pọ̀pọ̀. Àjẹ ẹ̀kan, àjẹ orísìí kan, mi ẹ̀ gbé gan. Even some of them will not even plant them. We didn't plant them ourselves. Ìpaka yín yóò sì dé ìgbà ìkórè àjàrà. Ìgbà ìkórè àjàrà yóò sì dé ìgbà ìfúrúfú. Ẹgbẹ́ ni tó lò yìí, tó lò yìí. Your threshing will last for you until great gathering. Thank you very much. And the great gathering. Oúnjẹ tí ẹ gbìn ní ọdún yìí. That the food market. Ẹ jẹ títí. You will. Títí ẹ tó fi jẹ títí tó mọ̀. You will have to kill the following year. À ń jẹ sí lọ́wọ́ báyìí. We are. Sì tẹ́ ẹ bá kóló kó báyìí. À á tún wọ́n ti bẹ̀rẹ̀ sí ń gbé sú báyìí. And they started planting. Wọ́n ti gbé èkó lẹ̀ kọjá. Tí yóò bá sú báyìí. Before. Ìgbà tí ìtú àfi máa jáde. Before the new yam comes out, we will still be eating the previous yam. A jẹ lo títí títí a bí fún wa sí aláàjẹgbẹ́. So we are tired of it that we want new ones. That's what iṣẹ́ tẹ̀ ṣe lọ́dún yìí. Ẹ jẹ títí ọdún tó bọ̀ sí mi àtúnṣe bá.
you will eat of it till the following year. Another one comes. Meaning that you never lack, never be in want. That is the plan of God. Don't ever be anxious. Olorun to promise you, you se fun wa ni mo so. We do it for us. Eri pe unika ma shaniyan mu ma se ko debe o le ma jale. So, unika ma sise o. That we should not be anxious. Sugbon ti mo so ni pe unke ba. That we shouldn't worry. Oluwa yo fi mi si sori ise yin. That whatever we labor for, God will bless you. E ka di ese kefa. E yo si ma jo nje yin le aje yo. Else ma gbe ile yin le ailewu. You will just eat your food to the full and live securely in your land. Emi o si se alaafia sile na. I shall also grant peace in your land. Ka eleyi ileri Olorun fun Israeli nigbati won lo God for the lo si igbekun. When the captivity that they were scattered, God promised that when the Savior comes into their midst, and peace reigns in Jerusalem, how will that place be or look like when the Savior comes? And this is the Savior that they rejected today, and we accepted him. What the Israelites lost is what the men of faith saw. And the blessing they lost, God brought it to us. It might not be in full until we enter to the millennium year. The position that God placed us today is for us to have the foretaste of the power of the world to come. While we are reading about the promises of the Israelites for the millennium year, you should know that God wants us to have a foretaste. The Israelites are the owners of this. They are the possessors that are giving these promises. They don't forget that we are coming to reign, to rule. We are not the ones to plant or not be planting anything. The Israelites that will be planting, but we are coming to rule over them. We are coming as angels. We are coming with immortal bodies. Not with these mortal bodies that would. So the power of the world to come. The song I want to use is the Blessed Assurance, the fourth. Thank you very much. Isaiah 65. 21, 22, 23. Maka, Benani. That is in the millennium. Ṣùgbọ́n lónìí fún ìjọ tó bá gbàgbọ́ ẹ kọ́lé ẹ ó gbé inú rẹ̀ lónìí. Bíbélì lẹ̀ ń kà. Wọ́n sì kọ́ ilé, wọ́n sì gbé inú wọn. They will build houses and dwell in them. Ilé tó kọ́ ìwọ ló máa gbé bẹ̀ wọn. Wọ́n sì fi ọgbà àjàrà, wọ́n sì jẹ́ ìṣó wọn. They will plant vineyards and seed their fruit. Lóòótọ́ ni Olúwa fún wa ní ìyè. It's true that God has given us life, eternal life. He gave us eternal life in the man of salvation. I do emphasize it that if it's only eternal life that we are given, then it is the day we are accepting Jesus that we are given. But so far that you are still on earth, the Lord will take care of you. God will provide there for you. Àwọn eléyìí àdé ń fẹnu kàn lábẹ́ ẹ̀kọ́ ẹni.
oúnjẹ àti aṣọ kẹta ní bẹ̀rẹ̀ adarúkọ ní bẹ̀rẹ̀ àti kẹrí bì kan gbé. And for you to have somewhere to live. Ẹ ní ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ. That you know where for another person to be. Orí olórí ò ní kórè iṣẹ́ yín. Another person will not take your reward. Ẹ ní ṣiṣẹ́ fún akẹ́gùn. You will never work in vain. Ìlérí Ọlọ́run nìyẹn. This is the promise of God. Kí a kó sínú ètò ìgbàlà. Which is embedded in the plan of salvation. Èèyàn lè sọnù tí ò bá gba Jésù. You may lose it if you do not accept Jesus. Àwa máa jìyà gẹ́gẹ́ bí aláìsàn. And such a person will be suffering as an unbeliever. A máa bọ́kàn fòkè bí ẹni tí ò mọ Ọlọ́run. It will be kódà ìbẹ̀ ni Jésù parí ẹ̀kọ́ sí yẹn òṣẹ́ kọ alẹ́ yìí. As somebody without Jesus. Ìgbọ́kàn fòkè. Ìrora ọkàn àti gbogbo ohun tó mọ́kàn wà gbiná lórí àwọn tí a lò òun ni Jésù ní ń kìlọ̀. Pertaining to what we will use, that's why Jesus is warning us. Pé òun wà fún wa gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rìí. That he is for us as a mighty warrior. Ìgbà yóò tọ́jú rẹ̀. May God take care of you. Ó ní ewéko ìgbẹ́. He said the lilies of the field. Wọ́n ẹ̀ ń fúrúgbìn, wọ́n ẹ̀ ń ràn wọ́n ẹ̀ ń ṣe nǹkan kan. They do nothing. Ó lọ́lọ́run wọ̀ wọ́n láṣọ. But God closed them. Wọ́n lógo Solomoni ò lè dúró lẹ́bàá wọn. Even the glory of Solomon cannot be compared to them. Kí a bá sọ pé ògo Solomoni kì í ṣe àṣọ nìkan láwọn ọ̀ṣọ́. And you talk about the glory of God. We are not talking about glory. Ipò ọlá. We are talking about the place of honor. Tí Ọlọ́run gbé Solomoni. That God has placed Solomon. Ìyẹn lẹ́ẹ̀kan orúkọ. This has to do with name. Ọkàn gbogbo nǹkan tí Solomon ní. And everything that Solomon had. Ẹ jẹ́ ká wo ìkíní àwọn ọba orí kẹwàá. Let's see first Kings chapter 10. Nígbà tí Ayaba Sheba láti gúúsù tó wá. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú nǹkan tí a pè lógo Solomon ti Jésù sọ̀rọ̀ lé lórí. Nígbà tí Ayaba Sheba sì rí. Láti ẹsẹ̀ kẹrin. Nígbà tí Ayaba Sheba sì ti rí gbogbo ọgbọ́n Solomon. Àti ilé tí ó kọ́. Ẹ máa gbọ́ o. When the king of Sheba perceived all the wisdom of Solomon. Ọgbọ́n tó fi ń gbé ní ayé. The wisdom with which he lived. Ògo Solomon nìyẹn. And that was the glory of Solomon. Tó fi ń mọ nǹkan tó yẹ kó ṣe ní àkókò rẹ̀. Through which he knew what to do at the right time. Tí òun ṣe nǹkan ṣe. I didn't do anything wrong. Ẹ wá wo ipò tí Ọlọ́run wá nù ti ewéko ọlá sóun fún ewéko ìfẹ́. And let's consider the glory that God said he has given to the lilies of the field. Kí ẹ̀yin dẹ̀ sùn ju ewéko. And that you are more than this lily. You are reading the Bible. Yes. Àti oúnjẹ tábìlì rẹ̀. Irú oúnjẹ tó ń jẹ fún ìwé ẹni yẹn. The type of food he was eating. Àti ìjókòó àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. Bọ́n ṣe ń jókòó orí àga tó ń jókòó. The sitting of his servants. Yes. Àti ìdúró àwọn ìránṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ni. The attendants. Àti ìwọṣọ wọn. Ìwọṣọ. And their attire. Àti àwọn àpótí rẹ̀. Agbọ́tí and his cup bearers. Àti àwọn agbọ́tí rẹ̀. Agbọ́tí nìyẹn kì í ṣàkóso. His cup bearers. Àti ọ̀nà tí ó ń bá gòkè lọ sí ilé Olúwa. And the stairway by which he went to the house of the Lord. Kò ku agbára kan fún un mọ́. There was no more spirit in her. Ẹ̀mọ̀ tó lọ́run sọ níbí. No what God is gbogbo saying. Gbogbo tí arábìnrin yẹn rí níbẹ̀ tó jọ́ lókè tó tóbi lójú ẹ̀. That was magnificent in her height. Ọlọ́run ní Jésù wá ń ṣẹ̀kọ́ fún awíkú. And Jesus is teaching us that. Ipò tí òun ẹlẹ́dàá fi ewéko ìgbẹ́. That the position that he put the leaves of the field. Ó tayọ gbogbo ògo tí Solomoni ní pátápátá. Is more than that of the glory of Solomon. Àwa wa fẹ́ kó àwọn ẹ̀kọ́ kan tí Jésù mú jáde níbẹ̀ tí a kọ. Then we want to learn some things from that. The first one. Bí òun bá wọ ewéko ìgbẹ́ kó ń wọ̀ wọ́n láṣọ bẹ́ẹ̀ yẹn. And if he should close the lilies of the field like that. Ewéko ìgbẹ́ tó jẹ́ pé tó bá yọ lónìí. That the lilies of the field. Á wú sọ́kè á dáadáa. It is grossed today. Tọ́lógo ẹ̀. As the body. Kò dúró lẹ́bàá Solomoni. Very beautiful. Solomoni ni Jésù wá ní. And the glory. Ewéko tí a kò síná lọ́la. This tí a fi dáná. The accord they will be burned tomorrow. Put into fire tomorrow. Kódà ṣe ni wọ́n fi máa ń ṣe oven tó fi máa ń heat. They use ilé nígbà òtútù. This heat in the oven in order to heat to provide heat during the cold season.
ẹkọ ti jesu wa fe koko ni be ni pe ka wo ewe ko that we should learn from the things of the ke ma kuku ke ma kudanu say that we not just die like yeah. that ẹkọ ojo anu ni tebo mi to mu latodo woli esaya just as kori koni John the Baptist that man is a Peter man is like a seed. Ori ikene. Like grass. First Peter. So gbogbo te fe kule lori patapata. You want to die for? Ina na ma fe. Yourself for shall be burned. You go fire. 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 To ba ri gbala inu na lo ma pari ni ajo. Bibeli le nka. Need salvation you will die. Gbogbo eran alada bi koriko. Ati gbogbo ogo re. Bi tan na koriko. Gbogbo te kojo laye o da fi flower. On earth, flower are like flowers, like grass. The native Solomon, they come. The house. You are the Even the one to the place is Zakaya, and everything is Gaga. And the children, they were like grass. Solomon, Gaga. Solomon himself. E wogan e wepo and you too you are gbogbo ti won fi le ma ko ni baba rere baba ke laye awon ibi ma ja te ma ja ba je ma ke bo ni ni awon awon itana awon flower ri e ni yen flower to ntan to ntan o de ma tan for a short period to ma re danu they are just like flowers shiny for a period which will fade away e ka that to fade koriko nro 456 example that say oh now we pe be kigbe o si wi pe igbe kile mi okay gbogbo eran ara ni koriko eni kan ba mi ka loyibo o da be ni pe beti mi ni wahala mbi le ni the voice said yes cry and he said oh le ma ka po eni kan ka yoruba eni kan ka oyibo eni kan so oh now we pe kigbe the voice said cry o nsi wi pe igbe kini emi oke and he said what shall I cry gbogbo eranara ni koriko all flesh is grass gbogbo ogo re si dabi tan na igbe and all the godliness therefore is as flower of the seed koriko nro the dry wither itan ewe ko nre the flower feathers nitori pe emi oluwa ti selu because the seed of the Lord grew flower all was with that the water kilo je o koriko you too you are grass baba jo dupe o koriko ni keni o eniyan man is like grass we are grass so ka eko akoko ti baba n pass across you pe the first thing is that all what you gather were ko igbe ti mo ntoju na na ma fe sun to ba ya o igbe o ko ti ara ma de fire later iwo gan koriko la you think you are just a little tori ojo la tori ojo la koriko la you yourself for koriko la because of tomorrow they are grass just ordinary grass e ma ba ko won amen awa gan mo da da pe ninu aye ti bi pe on earth ogoro awon ti a pe ni baba ke baba ke lanu awon itan na won ojo ana gbogbo ti re all of them nta fe sa won gbogbo ti re igba ti koriko ba ti ku kilo ma sele ti flower e o ni o ba so pe ba le leku ki le leda leda oro the house died and the house is desolate but Solomon lo ni bi bayin gbogbo ogo patapata Solomon all is there anything no one to le gbe ogo yen ruguro mo no one ogo e flower e ba lo even everything that he had mo ni flower re se class gbogbo flower e pata o ba lo do abe ti gbogbo oba to tele leyin ko se nkan to ni flower e the king that reigned after him could have some of them was as glorious radiant as Solomon could have omo daada omo ileri to de lo pa beside the prophet that came o ba se buruku to gbe kale je lere buruku to ya ba wo we patapata ile to ya ku ya we ra po ile to ya fun awon sidonia woman to wa to ko wa patapata Josiah do Josiah destroyed them all
destroyed all of them. Greatest revival is in Israel then. Ulo sinu na kingdom. Gbogbo oba lo nka. Gbogbo amọ nebati, gbogbo amọ nebati. You say adebe wo patapata. Desire everything. I cleansed the kingdom. It was just 8 years when gbogbo ibibi to jeje. All was sibe. Oni ogo so. Despite all this, he didn't have the glory that Solomon had. Solomon Koriko ni o ti Solomon is gbogbo rẹ ko se le bi ore da na and all what he had faded o ma para e layo ni Jesu ko wa nbe ni so that's what Christ is teaching us to take yourself o buru lopolopo yen di pe ma gbagbe o Psalm 49 ni o ti ni pe pele oruko ni nile ke ko ka firi Psalm 49 oni a o te yin si sauku that will be lower totally and the one si sauku just like she bi agbota bi agbota bi agbota they were laid to the grave iku yo jeun lara won toruko jesu ko ni jeun lara re hun that's not jesu no make gangan ni that is enna na ma fi ko ni to ba ya hun that fire will be used to ba le ku aye lo to para e layo in the first place wa ku saju akoko re wa da larun to ja anxious you will kill yourself you will die before wa de le ori ani wa ko ni teleda to fe da to run to ro ko ye ko da ko se because of what you say you should to kan for olohun pe olohun so da for the reason for being angry with God but to so I said to le fe ra e lowo ni pe nto ba ti de ba olohun how you can help yourself is that whatever happens to you olohun olohun mo fi mo olohun se that's not that God knows about it ma kumo don't grumble koko dupe lowo olohun just give to ba le se and whatever you can do to fi ma la akoko yen koja bere fun ogbon ati olohun to fi ma la akoko yen ja for wisdom tori akoko yen ma koja to stay through that because that turbulent period will pass and it will end in goodness for you. But if you do not spend that particular time well, it might result to discussion on arms. And you know, my friend, ìtànni ọjọ́ òní máa dà lọ́la àbí ìtànkọ́ ló máa dà lọ́la. They will turn to sorry tomorrow. Ṣùgbọ́n kò yẹ kó jẹ́ ìtàn búburú fún ẹ. Don't let it be an evil instinct. O yẹ ká yẹ kí àpẹẹrẹ rere ká yẹ kẹ́kọ̀ọ́ lọ́la. Your life should be because Ọlọ́run gbé kí ìjẹ́ nìkan ní fún èyí. So that people will learn from you. Wọ́n sọ pé hehehe kọ́lọ́run rí kán máa tọ́ka sí ẹ lọ wo ìránṣẹ́ yìí. For God to say that just go and see my servant. Mo mú lanu irú eléyìí kọjá. Mumula akoko yen koja. I made him pass through this turbulent period and Mumula akoko yen koja. So gbogbo to n la koja to. All what you are passing through. Aferere lo ma je fun aye. You will be a good example to je ko yo. Ire lo ma tinu jade loruko Jesu. Goodness will come out of it. So it's the attitude of your mind. Olorun ni ko ri. So make sure that you see God. O le bo sarisi. Wà lápapẹ́ ìṣẹ́lá ìfúnpá rẹ̀ ága tó bá bẹ́ ìṣẹ́lá o lè rọ ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí iye o lè rọ yàtọ̀ sáìsọ̀ even apart from wà á dẹni kékeré wà á dẹni kára tó bá dẹ̀ jẹ́ wà tọ́sí tó kára wà á kára mú lóore rẹ gbogbo àwọn tọ́lọ̀ ìfà lò fún ọ wọ́n á máa sá fún ọ God will use for you be running away from you. People that will do you good will run away from you. Wade ni buruku. You will become an evil person. Because of the challenge of life. And if that is not taken, you become wicked. Wade ka. You become wicked. Wade ka. Wade ka. And if that is not taken, you will put yourself in your enclosure. Not allow people. Osinibre to igbala. It is never it is any dawa ko sinu eto gbala for a Christian to be in isolation. Thank you. Ko sinu eto gbala rara. It's foreign to the New Testament. Kenny kan dawa like jade ko sinu eto gbala in isolation. Eni me nbe nu iku o ma fe je adagodo no ma ku je ko sinu eto gbala rara. The term a river. Eni ba te dawa to dawa fun rara le to lo ku so kara o ma ku je you will just die. Kódà Ọlọ́run ló ń bájà.
that person to Allah only concern jade ni because God wants him to and to ba bomi ke la ma se fun. You are made to live because of others. Ada o lanu wahala ko ja duri e passing through challenges because of another person duri e lo mi. God is arranging and rearranging your life. Ọlọ́run tún ayé rẹ̀ ó tún tún ayé rẹ̀ kò. Oríṣiríṣi ohun ló máa délé dáhùn tá à ń pè ní providence. Àwọn nǹkan tí a ń arrange and rearrangement of things. Either good or bad. Ìka Ọlọ́run ni wọ́n. To rearrange your life, to restructure your life, it is the church of God. Ǹjẹ́ tí bàbá fẹ́ kárí ni yìí? This is what our father wants us to say. Kò ní kẹ́ má ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ̀rí mi nínú iṣẹ́ yìí. Ẹ̀rí mi nínú tó ń lọ. But just see God. In whatever you pass the through, little we are passing are through in this country, our children shall not have one be. Olorun toju ni abi ko toju ni. For those of us in Nigeria, presently, is God taking care of you or not? And when you say, "Bo siya kori lo sheri," you might think, "So omo bo siya kori." God is supposed to be. E shebi yake den bolu eko de, oye ko ti de sare. Supposed to. Oye ko ti dogba ewon. Is this prison? For grace, so we have to thank God. To be, right? God has been good. Say it three times. God has been good. Olorun pe Olorun dara. Eh o so be le meta Olorun dara. Olorun dara. Dara. God you are good. Praise the Lord. Hallelujah. E de ti Jesus no nbi ta ba wa ronu. The cause of Jesus. Mo fe ke mo pe eh ise gbe koriko. That ti mo la ise. You are more than grass. E de Jesus mo fe ke ri. You are above grass. So, make sure you are happy with that. You are more than the grass. Olorun a toju mi so be lo Jesus. God will care for me. God will care for me. Oluko ni wa baba evangelist wa. Evangelist. Ti baba seko fun baba Jonah eran ti eko eje ka lo ka bibeli. Jonah ori kerin. Jonah chapter. Nigba to ta an gbe eweko to dabo ko mo be to ohun pa o le ri Olorun wa lu ewe ko pa when you was not punished by the ewe ko pa aka Olorun lu ewe ko pa o binu Oluwa binu when God destroyed the grass he was oh she se mu ewe ko mo pe sori e you were for this grass emi ni mo lu pa I was the one that destroyed it 120 ni mo 20,000 I have 120 souls Oh yeah, that is the kind of money. Nobody man, no one will pay. Then said the Lord, "He walked me back on now. Thou art pity on the ground. For the you can walk with she For the which you do not labor, barely walk with moon dagba. Neither made it grow. Tio who gathered little rukan, tio si kuli rukan. We came up in a night and perished in a night. Sorry, take that verse. 10 and 11 again. I'm sorry. Nígbà náà ni Olúwa wí pé. Then said the Lord. Ìwọ kẹ́dùn ìtàkùn náà nítorí èyí tí ìwọ kò ṣiṣẹ́. Thou hast pity on the guard. Bẹ́ẹ̀ni ìwọ kò mú dàgbà. For the which thou hast not labored. Tí ó hù jáde lé òru kan, tí ó sì kú lé òru kan. Neither made it go. We came up in the night. And perish in a night. Kẹ́ mi kí o má ṣe dá nílé sí ìlú ńlá ni. And should not I spare Nevis, that great city, where he are more than 60. Nínú èyí tí ju ọ̀kẹ́ mẹ́fà ènìyàn wà tí kò lè mọ ọ̀tún mọ òsì nínú ọwọ́ wọn àti ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn. 60,000 peasants that are not descend between their right hand. 120,000 people. Without Olorun, that these people are more than so the most of you awake alone. That I'm more. Than Olorun don't do this here, pal. If God, Baba John, I'm not afraid of God. Oru mo o sebe o buzori. God, hallelujah. But Jonah was blessing God. When the God was upon him, when God destroyed it and was being scorched by the thorn, by the heat of the thorn, so God is on the throne now and I'm suffering like this.
Kí ló ṣe ọjọ́ náà? Wọ́n sáfẹ́ kì í jẹ́ náà. Mo ń bínú lọ́wọ́. Mo máa bínú kú. I'll be angry till death. I can not solve my father. We'll just go to hell. Your mouth be look cool. Don't be angry till death. Oh, she's careful. You don't work for him. Did he work for you? Hey, oh. Did he work for you? Oh, look me. Ọlọ́run dẹ̀ ló pa. Mà á kú, mo fẹ́ kú gan bẹ́ẹ̀. But I said, want you to die. Want you to die now. Ẹbí ká òbí ni. Ẹni rí nǹkan rí. Kú torí ẹ̀. Ọwọ́ ẹni. Ó ti sọ ní kọ́. You lost that item. Sílẹ̀, ẹbí nígbà ló wú bẹ́ẹ̀ o. Ẹ ṣe. Ẹni bàbá ń kẹ́kọ̀ọ́. Ọ̀dọ̀ bàbá Paul náà láti kọ̀, òun náà máa ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn. So gbogbo ohun tí ẹ̀ ń lò pátápátá fún mi, kí ni mo pé wọ́n fi ta ọ́ lọ́rẹ̀? Fọ kíndé kan tí o ti tún wọ́n fi ta ọ́ lọ́rẹ̀ láyé. You are giving. Ma kú bẹ́ẹ̀, mo ma kú, mo ti kú bẹ́ẹ̀ o, kú ma pa ọ́ lónìí. Jonah. Jonah. O ṣe ṣe fún ni. Did you work for day? I gave you. Bọ́ntọ́mọ́ wọ́n fún ẹni. Bọ́ntọ́kọ́ wọ́n fún ẹni. Bọ́jẹ́ ìyàwó wọ́n fún ẹni. Bọ́jẹ́lé wọ́n fún ẹni. Bọ́jàsọ wọ́n fún ẹni. Kọ̀ǹkọ̀ǹ kí ni wọ́n ṣe wọ́n fún ẹ. Wọ́n dẹ̀ ṣayé ẹ. Kì í ṣayé ẹ. Koríko tán dà sórí ẹ. Ṣayé ẹ. Ṣayé Jonah. Ṣayé Jonah. Tó bàjẹ́ kì í ṣayé ẹ. Ayé ò lè bàjẹ́ sọ bẹ́ẹ̀ fún ara ayé mi ò lè bàjẹ́. Lórúkọ Jésù. Kì í ṣayé ẹ. It isn't your life. Ẹ̀kọ́ tí bàbá ń kọ́ wa nìyẹn. That is the teaching. Jẹ́ kọ́kàn ẹ balẹ̀. Kì í ṣayé ẹ. So be ready. Ayé òwò iná òjò ọ. Ayé òjò àrùn. So your life is not a problem. Òǹgbà bìkan kọjá ní. You are not passing through again. O lè máa jáde pẹ̀lú wúrà. You will come out as a refined soul. Ohun ọ̀tún ló máa tinú ayé rẹ̀ jáde. Amen. So will come out of your life. Ìjọ ẹ̀ ní ṣẹ́jú méjì. Ayé mi ò bàjẹ́. My life is not bad. Wàhálà yìí ò bá yé mi jẹ́. This problem doesn't match my life. N tó sọnù ò bá yé mi jẹ́. What I love. Wọ́n fún mi ní. O dẹ̀ tún lágbára láti gbà á. O lágbára láti tó ta mí lọ́rẹ. O jù bẹ́ẹ̀ lọ. O jù bẹ́ẹ̀ lọ bàbá. You are more than that. O jù bẹ́ẹ̀ lọ. You are more than that. Ẹgbẹ́ẹ̀gbẹ̀rún bẹ́ẹ̀ lọ wà níwájú ìwọ ọlọ́run ẹlẹ́dà tó lè ṣe fún èyí. You have millions of people that can do for me. You are more than that. O jù bẹ́ẹ̀ lọ. O jù bẹ́ẹ̀ lọ bàbá. Ẹgbẹ́ẹ̀gbẹ̀rún bẹ́ẹ̀ wà lọ́wọ́ ẹ tó lè ṣe fún yàn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Sọ bí orin wa fọ́ kékeré dijú ẹ̀ mo fẹ́ kó bọ́lọ̀ ń sọ̀rọ̀ ni. I want you to talk to them. Torí ẹ̀kọ́ tá à ń ṣe yìí tó bá ní wàhálà tó bá tó dojúkọ wájú. Àdéhùn ni kí ni mo pé. The most challenging problem we have is anxiety. Tó bá jọ kàn ẹ́ ni tó bá jọ kàn ẹ́ ló ń fòtò tó ń ronú ìrònú. If it's your mind. Sọ pé kọ́kàn ẹ̀ yẹn kó kọ́kàn ẹ̀ yẹn kó gbọ́rọ̀ olúwa. Tó bá Jésù ló ń halẹ̀ sọ pé mọ Listen to the word of Olohun God. Olohun lo laye mi. If it is Satan. Olohun lo leto laye mi. Don't tell Satan that is God. Òun ló ń tọ́jú mi. The owner of my life. Ta ló ń tọ́jú ẹ? The possessor of my life. Mo jẹ́ èèyàn ló ń kó tọ́jú ká má de rùbà ọmọ. Ìjú ẹ gbàdúrà ká má de rùbà ọmọ. Ọwọ́ Olohun laye mi wà. Ẹgbẹ́gbẹ̀rún ló wà lọ́wọ́ Olohun tó Olohun lè ṣe fún mi. God has many good things that he can do for me. Bí sẹ́kàn bọ́ kò dáyé ẹrú. Kí sẹ́kàn dàrú kò dáyé ẹrú. Kò fọ́n tó bàjẹ́ tó dáyé ẹrú. Nothing God spoiled or destroyed that will mar your life. Gbogbo ọ̀tá kàfin dẹrù ní kó má dẹrù bà ọmọ. Everything kó má dẹrù bà ọmọ. Ọlọ́run lẹ́tọ̀ tó dá fún ọ. Ayé kan tó wáyé ayé kan ò lè dàrú ayé yẹn ò lè bàjẹ́. And my life will never be mad. My life cannot be confused. Ní orúkọ Jésù Kristì, olúwa wa ni a gba àdúrà. Jesus ni we pray. Ẹ wọ ẹ̀kọ́ bàbá níbẹ̀ yẹn. Let's examine the teaching of our. Àwọn ará ní níbẹ̀ tó jẹ́ pé Ọlọ́run nítan. Ogójì ọjọ́ náà máa parun. That in 40 days they'll be destroyed. Tí Jonah rò pé ó yẹ kán kú. And Jonah thought that he should die. Ọlọ́run sì lébùú fún wọn. Abẹ́gbẹ́ sẹ́yìn àyà. Mo fẹ́ kán parun, mo ò lè parun. We wanted them to. Mi mo ni wọ́n. I will not destroy them. I hold them. Wọ́n àyíṣẹ́gbẹ́ koríko tí mo dàbí ọ lórí. And
aye won se ma da je se gba ma laye to wa faye won just give them me ko ma pa I was one that told you to tell them to be destroyed. And I was the one that said they will not be destroyed. I want them to suffer, and I decided not to make them suffer. Nobody can change or alter the mind of God. He has no teacher, he has no counselor. Even if God should discipline you, anything Baba Bafe, Unoje Kenny, anyone God loves, me Oisho Mali, so before me Oisho Mali, me Oisho Mali, not a bastard, me Oisho Mali, me Baba Bana me, Omba me no gege bi omo. Ibi tu mo pari e ti o ni eyin o ni gbagbo kekere o e of little faith ti mo ba n toju eweko eyin o ni gbagbo kekere e se gba eweko o bi ta pari e ti je ni pe mo ju ege lo that I am more than abi wa ege le gbe oh you are better baba ko wa da le jona koriko to wa lori e mi ni mo ni o le da upon you that was set up in a minute and destroyed in another minute. If God can take care of them, God will take care of them. I said it last week. Why is the grass taken care of? Why is the lilies of the sea taken care of? Tori eniyan. O mu ewe ko dagba. Fun omo abi be ko. Tori ni mo la fi toju eran. Why are we taking Tori mo la fi toju eran. Eran ko sa ti adala jegene. Just for us to kill and eat. Gbogbo oke ten ri tori eniyan. Is the drive of your question? The beast is no longer of use. God didn't touch you. Because God knows that people are going to die. Kari mo re ti gba te ma drive me ti se o ya o ko olorun yo to ma gbe ibi kokoro.
yoto lojo juma lona gogo om yo mata jure alaru yota. Àwọn ibi tí Jésù ti ń lo ìgbàgbọ́ kékeré yẹn ká dé ẹ̀ káwa kẹ́kọ̀ọ́ torí orísun kan tuntun tó burú dùn tó mú àníyàn wá kò sí nǹkan mí ibẹ̀ ni bàbá parí ẹ̀ kò sí àìgbàgbọ́ orísun àníyàn gangan ni àìgbàgbọ́. Tọ́ bá dẹ̀ rí nǹkan ẹ̀ṣẹ̀ tó burú jù ní Bíbélì tó máa sọ ìyàndèrò ọrùn àpáàdì tó burú jù ní Bíbélì ni àìgbàgbọ́. And what is the most the issue of unbelief? God anybody should do anything. Apart from the fact that I have placed Jesus here, come. Simile, ise ori, ti lo ba je ise ni je, won ko Jesus won ko ju tembele e won gbagbo. Afa won ku nitori pe ni Alo eyin sibe nitori kini tori igba because of your faith. Igbagbo lo gbe waro. It is the faith that so eni ba ma ku ninu igbagbo. A joko ti igbagbo. Kilo ma joko ti. Ah, ton je igbagbo ni. Simile ifokosan. Ifayaran, iyondara eni. Whatever happens. Matthew chapter 8, verse 26. Also, if you want to pray, yes. He said unto them, yes, again, he said, your bear. Why are you fearful? And you need to go to the house. What makes them timid? Yeah. What makes them timid? It's unbelievable. So fun are owo Olorun ka wa ni mi se. Mo lo owo Olorun se awe. God, I take care of this issue of my life. O da je ki mu kin da ni pada se yin. Egbe tan yin lati be verse 22. Egbe lati be verse 22. Mo je so fun pe iwo ma to mi leyin. Je ki awon ofu ki o ma sin oku ara won. Nigba to si bo si oko. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tẹ̀lé ìwò afẹ́fẹ́ ládìde nínú òkun tó bẹ̀ sí rú omi fi bu ọkọ̀ mọ́lẹ̀ ṣùgbọ́n òun sùn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá wọ́n jí i wọ́n wípé olúwa gbà wá àwa gbé. Ó sì fún wọn pé ó ti tó darí ṣé wọ́n lè ṣègbè inú ọkọ̀. Do you think they can perish in that ship? Jésù sùn sínú ọkọ̀. Jesus was asleep. Gbogbo ọmọ lẹ́yìn wà ń bẹ. And the disciples were there. Omi bu ọkọ̀. Ìjọkọ̀ yẹn lè rí. The storm rose. Àwọn onígbàgbọ́ kékeré. That's why it's tọkọ̀ yẹn bá rí kọ́kọ́ máa rí nínú ọkọ̀ yẹn gan. Ese Jésù là kọ́kọ́ rí níbẹ̀ ni. Torí òun sùn lọ. He destroyed because he was already asleep. Àbí pálí kọ́kọ́ máa rí ẹjọ́. Ó sùn lọ àwọn yòókù òsùn. Òun nìkan ló sùn. Òun yẹn gan ló yẹ kó rí pé bàbá ẹ̀rí ẹ máa rí ẹ máa rí ẹ máa rí. To be buried. Àwọn gan tí ò sùn. Lọ́sùn wọ́n dá tí wọ́n rí mi sá. Àwọn gan ló mi gbọ̀n. Ṣé mọ́tò yẹn lè rí? That can escape. They were the one that were worried. Ká ló wà nínú ọkọ̀ ayé rẹ̀? Who is the journey of your life? Ayé mi ò lè rí. Tẹ́lẹ̀ ẹ̀ bá kú. Ayé mi ò lè rí. Láìka ní ọjọ́ fẹ́rẹ̀. O wà nínú ọkọ̀ ayé eléyìí o lè rí. The journey of my life. O lè rí. O lè rí. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa ni agbàdúrà. Amen. Jẹ́ ká mú àpẹẹrẹ kan sí kí n parí ẹ̀ sí bí ìgbàgbọ́. Ká máa lọ lè rí. Matthew kan náà, orí ìkẹrìnlá. Matthew chapter 31. Ẹ̀kọ́ ní ìgbìlá. Jésù sì na ọwọ́ rẹ̀ ó dì í mú ó sì fún un pé ìwọ nígbàgbọ́ kékeré èsì tí ìwọ fi ń ṣe ètò sí. Instantly Jesus reached out his hand and God held him. Faith is it. Ó ṣù of the disciples. Why did you doubt? Okay. Wọ́n wo Jésù. They were looking at Jesus. Ó rìn lórí omi. He was walking on water and they thought it was a demon.
ede mo pe igbagbo ti peteru lo ni be yen and say that olorun fe ke pe lanu aye koja that's what God wants us to use to live a life. If Christ said it, if he will do it. If he says to buy some nkankan, yo se igbagbo to olorun ni ka fe rin ajo aye yin yen. That is the thing that God wants us to do. So by the day one, for breaking the covenant. Then if it's you, the Lord, then tell me to come. Yes, only a minute. And Jesus said, I am Peter, come. And only over, because over. And he started and the only man, Tony Ori Omili Laye. Only consciously, in your Tony Ori Omili. About the Sea of Galilee. If you get to where the Sea of Galilee is, you know that this is not the place a person can just walk. But he walked on that water. And we went to Israel. Where we worship the most boat, the boat was taking us everywhere on the sea. We sang on that sea. And for someone, and for someone to work on it, the father that said that anything that the father asked you to do, the father said it. I would never be one more tele. I followed you. In all ways, I will not be ashamed. In Jesus' name. In every side, ni oruko Jesu Kristi. Oluwa wa ni agbadura. Amen. Igba ti Jesu de Nazareth ti o le se opolopo ise. When Jesus came to Nazareth and could do much wondrous work. To ka bibeli si won pe lo le ni. He read the scriptures that today the scriptures o lo apere meji kan apere onigbagbo mi e je ka tari kan Luke chapter 4 egbe lati 23 ti a fi ni aye waro that can uphold our lives. Won ni soro ni sugbon won gbe kele kan won ba won fun. They believe they depended Luke 4:23 o si fun won pe Jesus wi fun won pe no to le yin o pa owe yi ni pe onisegun wara re san ohun ko ti awa gbo pe o ti owo re se ni Capernaum se ni yi pelu ni ile ara re. So he said to them, you will doubtless quote to me this proverb, physician, heal yourself, what we have learned by hearsay that you did in Capernaum, do here also in your own town. O si wi pe, let me say, no time mo wi fun yin. Solemnly I say to you, ti wo le se atewogba ni ile baba re. No prophet is acceptable and welcome in his own town. Mo mo wi fun yin ni toto. But I say, but the truth I tell you, opo pupo le o wa ni seli ni bojo wo le Elija. There were many widows in Israel the days of Elijah. Nigba se orun fi se ni odun meta won si mefa. When the heavens were closed up for 3 years and 6 months. Nigba iyan nla fi mu kaile gbogbo. So that there came a great famine over all the land. Kò sí ẹnìkan nínú wọn tí a rán Elijah sí. And yet Elijah was not sent to a single one of them. Bí kò ṣe sí obìnrin opó kan ní Sarefati. But only to Sarefat in the country of Sidon. Ìlìlá kan ní Sidoni. To a woman who was a widow. Àti Adẹ́tẹ̀. Two examples torí àkókò mi. Àti Adẹ́tẹ̀ púpọ̀. Otito, two examples. Just to fi ṣe àpẹẹrẹ ìgbàgbọ́. Two examples that he used as examples of faith. Inú wàhálà ni gbogbo ayé wa. The entire world is a Ọlọ́run rí ẹni tó máa sinmi lé ọ̀rọ̀ rẹ̀. And God wants to know that we let upon his word. Orí ni síbi ó ní. Did you see anyone in Lebanon ló ń jẹ́ bẹ́ẹ̀ ni o. Somebody in Sidon. Ibẹ̀ ló ti lọ orí. Lebanon. And that's where he saw someone. Elija. Omi ti tán níbi tó wà, máa lọ. There was no water. Òpó kan sílẹ̀ dìhàn. God said go. Òpó yẹn ló máa tọ́jú ẹ̀.
And that widow will take care of you. But Jesus, my son, be. When Jesus wanted to take care of you, who took care of that? Money, who took care of that? It was the fact that this man asked that he gave him water. Because rain didn't fall for 3 years. If that woman didn't ask him, it's likely that the man answered that there is no water. Practical answer. But we are talking about the practical aspect of it. And he brought the food and he brought that of Elisha. Let's pray in Jesus' name. Ni oruko Jesu Oluwawa. Unye nikan ti namani binu lo, binu lo. Sugbe nikan wa legbe, tura so fun kele kele. Ye ni pe iwo Olorun lo duro ti,
afeke duro ti wa olorun e mo niyan ise to olorun e mo se niyan a ma ba wa so a ma ru wa lokan soke oluwa afe sa igborun ti e mi loruko jesu ran wa lowo ogun ni foruko yin olorun to ba ti je wa olorun lo ba n ba wa lo olorun ko si nkan ta ni se fun o yana la ni ke ran kan wa lowo ke ru wa lokan soke loruko jesu wa se be ogun ni foruko yin loruko jesu oluwa wa ori ofe jesu kristo oluwa ife ti olorun ida po ti e mo ko wa pelu wa e ke hallelujah.